Amoke oniwayi eni obabun laso eyero ton lonu kan pelu edaye kidiyan sinu eni je awele wa to tun ni wa to je wa oju olohun lo fi seke foko fun ebi e pelu ara o mama kabamo ipaye onire pelu wa ke ade ko tun pe odunu aye saloje awele wa ni amoke iru e o ni kanjuku bojo ibi eda jewere ka so pe fala oba to mu ki ewu ofoki eda le raye gbe olojo ibi wo la ba dupe bojo ibi eda jewere ka so pe fala oba to mu ki ewu ofoki eda le raye gbe olojo ibi wo la ba dupe bojo ibi eda thank you feni to daye to je ka to meji sise to pe to fi wa domo eda ti won bi obi bi e ojo obi ni riri won leti ni mu iwo gan ni o je abirun aleti laya o je abirun aleti lapa aseda ya foto e gunrege aseda re o ni oyi lori karulani ilu kori sipo ta la seke feni yi lori se la gbe ile gbe fewura ojo ibi re se ranti o la fi panu po ba e dupe ojo ibi e da wa ka de aya si ola wa ni o ti na bi ibi wa la ba dupe oni lojo ibi re da oni mi mo tan bi to tun ra e bi eni o je pe dun oko e ni lo mu ki oko o pe mi agbon le wi pe saye lo ni were omo be waji eni lo waye o amoke o omo be waji lo ni lo waye 23 okota o to ka polu wa ni ka ba ni won bi saye laya jojo eni omo won ni le olurele ni le olurele o laye wa o ni le olurele o laye wa won bi alamoke o tun ra bi aya fun csp and cosmetics palace iye ni gbagi tutun ibadan le oluyole omo ibadan la moke aya won ni la orangun aya olawale csp olawale tada polu abi eda o eda olori pipe aya fun won ni la orangun aya omo ogboye omo
pẹ́ láyé.